Ebuka. Olusola. Ebuka. Olusola. Ṣé ọkọ mò ń bá sọ̀rọ̀ ni? Mo sì ń bẹ̀ ọ́ sì gbọ́. A ní kó bá ń dáríjì. Àtọ́jọ́ tó ti ń lé lọ́lé. Ní mo bẹ́ẹ̀ lọ́wọ́ rẹ̀ kí lọ sí o. A ní wò sí kankan. Àná tó wá lé. Mo wá ní pé kí n tẹ̀lé wa lé ní. Kí ló ṣe? Ẹjọ́ ẹ má dá wọn lóhùn sọ bẹ́ẹ̀ o. Tí kò bẹ́ẹ̀ sí fún ẹ, ìwé fi máa ti di náírà mi sí fún ẹ. Tí ìdí gáàdì ní ṣe tó di tó dá ṣiṣẹ́ mi kọ́ni. Bí o dé, tí mo pé kò sí every day kí kọ́sọ̀mù kọ́ mi wọlé. Tí wọ́n ti wọlé jẹ́ òwúrẹ́ ní kọ́sọ̀mù tó wọlé tó gbé girlfriend báyìí. Yà mo lọ́ọ́ ta girlfriend yẹn. Gbọ́ dáadáa o. Ohun tó ń sọ ni pé tí kọ́sọ̀mù rẹ bá ti gbé girlfriend wá síbí yóò wá lọ lẹ́yìn yóò lọ rí gba girlfriend kọ́sọ́mọ̀ rẹ̀ àbí ẹ̀kọ́ ń gbọ́ o gbogbo àti kọ́sọ́mọ̀ gáà rẹ̀ bá ti wá tó bá ti gbóbìnrin wá ọ̀ wá gbóbìnrin ọ̀ lọ ẹ̀yìn ọ̀ lọ rí gba girlfriend kọ́sọ́mọ̀ gáà rẹ̀. Kò tí ì ṣe one, kò tí ì ṣe two, kò tí ì ṣe three, kò tí ì ṣe four. Every time kò tí ì ṣe to the extent pé gbogbo ẹ̀kọ́ sójà. Girlfriend sójà ó ti gbá ó ti ẹ̀bẹ̀rù ọ̀bẹ̀rù ara rẹ̀. Nìkan ló ń ṣe fún mi pé mo mi sójà ni orúkọ bàtà ayé òun láti bí o fẹ́ nù mí bí mo mi sójà ni bí fẹ́rẹ̀ mi. Ọba girlfriend sójà ìyẹn tó tọ́ kọ́sọ́mọ̀ rẹ̀ ìyẹn wá kó battalion wá bí wọ́n fẹ́ nà ọ́ ọ̀pọ̀lọpọ̀ kó ọmọ sójà wọn. Síbẹ̀ náà Ebuka ọmọdé yìí mẹ́kọ̀ọ́ jẹ ó mọ̀ ra lọ́wọ́ ó ti jẹ̀kọ́ ti ra lọ́wọ́ bá ń dáríjì bá ń foríjì. Tó ti ṣojú bí ó lè tó wọlé ó ṣe kí ló lè mo ti mọ̀ kó fẹ́ wọ́ ìrìnàjò fún mi náà. Bí wọ́n ṣe máa tún fún mi pé kí mo rí èké kọ́ kí bẹ̀rẹ̀ sí máa tún nǹkan ìbílẹ̀ yìí. Wọ́n bá mi yẹn tó ń jẹ́ ìrọ̀bá mi tó kí n dárí kí ó jí. Ebuka ní ní kò dá orí rẹ̀ kò jí o àní kò bá mi kò bá ń yọnu sí i. Ìwé mi ní pé kí n forgive ẹ. Forgive ẹ. Bùkún mi. Tuntun ti jẹ ìyẹn ni. Ibi tẹ́ kí n finally kí n forgive ẹ. We go for three. Kọ́dọ̀ balẹ̀. You will get here. Kọ́dọ̀ balẹ̀ kò sí wàhálà. You will finish. Kọ́dọ̀ balẹ̀. Yóò dọ̀ balẹ̀. Ìdèbí kọ́dọ̀ balẹ̀ náà ni. Ọmọ ńkọ́. Àgbàlá ti sẹ́bi mo ti ń fura sí ọ. Ọmọ ńkọ́. Rí pé mo ti gbèsè àdúrà. Ẹ̀bí rí ní ẹ̀rẹ́ fly. Ẹgbà mi Ìwọ ló mọ̀ plan yẹn. Ìwọ Ọmọ kìí mórí kìí da. Mo ti mọ̀ kọ́ ní ìwọ lọ fẹ́ dá lórí. Mo ló fẹ́ dá lórí. Ibi tó fọwọ́ sí kó wá jáde o. Mo mọ̀ o. Ọ̀rẹ́ sáàlà mi ló ṣe wọ́n. Olúwa! Kíkàkà! Kùrí kíkàkà! Sunky! Shaggi! Bá mi bẹ̀ kàn ẹ́ jọ̀ nítorí Ọlọ́run. Ẹ̀jẹ̀ bá mi ìlú sí orí ọlọ́run ẹ̀jẹ̀ bá ń bẹ̀ wọ́n. Ó ti pẹ́.